Ari bọ́ọ̀lù la fi ń kúlù. Ẹ wo bọ́ọ̀lù parí o. Bọ́ọ̀lù yẹn wá parí gbogbo ẹ̀ wá dà gbọ́ ká ló. Ẹnìkan béèrè ó ní ẹ wá bọ́ọ̀lù ti parí onífẹ́ ti gbéfe. Èló ló ń ta báàgì rẹ̀ sí lọ́dọ̀ yín sà. Àlejò wọn ta báàgì sìmẹ́ǹtì. Ṣebí ẹni tó bá tẹ̀ ṣe kọ́kọ́ jẹun sínú lásìkò ọ̀rọ̀ kò fẹ́ kọ́. Aṣáàdúpẹ́ lọ́wọ́ náà. Oúnjẹ ni àkọ́kọ́ báyìí. Bẹ́ẹ̀ ni o, adúpẹ́ fún ẹ̀mí. Oúnjẹ. Èmi àti ọ̀gá kan sọ̀rọ̀ nínú iṣẹ́ ọ̀gá ẹ máa ń jọ́ọ̀gì dáadáa ó ní ẹ tó ń jẹ́ bá wà nílẹ̀ jọ́ọ̀gì ẹ bá jẹ́ jọ́ọ̀gì ọ̀rẹ́ mi ní ọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ni ọ̀sára mọ́ naturally o nídìí àti sàn ó ti. Ẹnìkan ló èmi náà tún gbọ́ ìtàn tèèyàn kan lónìí ó ní látìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀ ó lóun try láti adapt láti má máa jẹun ju ẹ̀kan lọ lójúmọ́. Wá I think that's the reality. Relate ẹ lọ pé wá That's the reality of most parents. Listen, if I'm right, reality most parents. Nísìnyí nìyẹn. Most parents tó ní àwọn ọmọ tí wọ́n ti lè máa sọ̀rọ̀. Yes, reality wọn nìyẹn. Àti tọ́lá àwọn ọmọ tó ti dàgbà kò ṣe àwọn tó ọmọ kéékèèké tó yẹ pé. No, reality pé most parents yẹn ẹ̀kan ló ń jẹun. Ó ti calculate oúnjẹ pé tí n bá jẹ lára oúnjẹ affect àwọn ọmọ. Àbí jẹ́ kí n máa lọ. Ìjẹmọ tó tún wá sọ tó tún dẹ́rìn pa mí. Ó lè orí pé gbà tó ń jẹ oúnjẹ kan ẹ̀ kódà pé ara ń fúyẹ́ ó lè gbé dáadáa pé òun á make sure pé òun á sùn di bíi 12 or 1 ọgbọ́n ló gbà tó bá jẹ́lẹ̀ kan ẹ̀ pé ẹ má jà tọ́ra wa sẹ́rí ẹni tó bá jẹ́ òbí dáadáa òbí gidi òyì jẹ ń tán ramọ gbé oúnjẹ lè kọ́mọ mi ọkọ̀ tẹ ọkọ̀ jẹ náà ẹjẹ́ àwọn ọmọ mi ọkọ̀ jẹ náà á mọ̀ fi bí panú ni ẹjẹ́ ti báyìí. Ọlọ́run jẹ́ káwọn òbí kọ́ àjèrè àwọn ọmọ wa a máa ṣe lásán á lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dáa jù báyìí lọ kó dáa gan jù báyìí lọ. àwọn ọ̀rẹ́ wa kan tó yọkùn gan nísìnyí kò ti lọlẹ̀. Ẹni tó bá yọkùn ní kẹ́ ẹ gbowó fún. Ṣọlẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ sílé ni ni. Jọ̀ọ́dá wọ́n ní ẹ má ṣe gbowó fẹ́ni tó ṣe kùn pẹlẹbẹ ò lérò gbà. Ẹ̀jìn ni abọ́ òrìkan ló máa rówó gbà lórí tébù yìí bọ̀ ìwọ sẹ́ni kò lérò gbà. Mo wo ọ̀rẹ́ mi kan mo wọ̀ ẹ̀ mọ́ àgbẹ̀ kí ló ṣe ó ti rù ní wá àgbẹ̀ ó ní wá gbígboro ṣe rí ni òun ní ìgòràdà àtúndé lórí ètò fún ti ọjọ́ òní gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ètò yìí láti máa ń sọ nǹkan tó ní ṣe pẹ̀lú ìdílé fáwọn tó sì ní ìdílé àtàwọn tó wà ní ojú ọ̀nà tí wọ́n gbìyànjú láti ní ìdílé ni a máa ń sọ lórí ètò ní èní. Orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́ Ọmọ́tọ́ṣọ̀ torí ìjọ ọ̀dá ló máa sọ àkòrí ètò wa tòní. Lọ́tàn. Tó bá tán ṣúgà jà. Láì ṣe Fọlájì. Ṣúgà jà. Ṣúgà tún ti jánu. Mo ní nǹkan lọ́ọ̀gìdán lórúkọ tèmi Akin káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Ẹ káàsán Moses Òjó lórúkọ tèmi o ẹ tún máa bá wa ká lọ. Grand Commander on this table. Bí wọ́n pẹ́ yẹmí jẹ́ ọ̀dà olóò lórúkọ tèmi jẹ́ Akínyín ibi tí ẹ ti láǹfààní àti gbọ́ wa. Wọ́n ní ká mú tọ́píìkì tèmi wá. Ẹ mú wá ẹgbẹ́ wa wọ́n wá ṣe lọ kí ọwọ́ wọ́n ti gbé sí mi létí. So there's wọ́n gbé sí mi létí. Sorry, there's actually a part that we are not looking at. I mean, one Friday ó yẹ ká tẹ̀lé wò pé lára àwọn fans wa tó wà nígboro tó ti at least from 10 years upward you should be able to volunteer pé wọ́n fẹ́ wá sórí ètò ó yẹ ká lè gbà 10 years àgbàdo àwọn méjèèjì àwọn tó ti ní ìrírí tọkọ tìyàwó àti tìyàwó ká gbà wọ́n lálejò láti 10 years ni o iṣẹ́ pé tí o ti ju 10 years so tẹ́ bá ti fẹ́ pè wá lẹ́yìn alẹ́ rẹ̀ tó ti nígbèyàwó 40 years 50 years wọ́n lè wá from 10 above 10 okay. ẹ lè drop message fún wa náà lórí Facebook ṣé wò wá live yìí drop ẹ indicate interest yín so we'll go back there and. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé tọ́pìkì kan síwájú mi wọ́n gbé wá pé ṣé ká wo ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìgbéyàwó ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìgbéyàwó. The thing there is okay tá bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn. ọ̀tọ̀ọ̀tọ̀ bóyá ìyàwó lè jẹ́ Kristẹni kí àbí kó jẹ́ olórìṣà. kó jẹ́ ó wà dáadáa a lè rí obìnrin tó yẹ pé òrìṣà ní í ṣe bóyá obìnrin ó lọ fẹ́ wọn lé nídìí òòṣà bó o ní ó ṣe ní ipa nínú ìgbéyàwó. Grand Commander.
ẹ ṣeun púpọ̀. Àkọ́kọ́ mu látọ̀dọ̀ Yorùbá torí Yorùbá ò lè ṣe kó má òwe bí kan á wà. Bẹ́ẹ̀ni. Yorùbá ló máa ń sọ pé ẹ̀sìn ò fàjà kò fàjà kò yẹ kó fàjà. So a rí pàápàá jùlọ àti mùsùlùmí àti ó dà pé mùsùlùmí àti kìrìsìtẹ́nì ní ẹ̀sìn tó common jù tó dà pé ó ti borí ẹ̀sìn àbáláyé náà wà o ká má tanra wa o. Bẹ́ẹ̀ni. Ẹ̀sìn ó wà ṣùgbọ́n a rí major lay but ó máa ń dà pé major lay làwọn èèyàn rí jù a ní mùsùlùmí lòun ìkan ní kìrìsìtẹ́nì lòun ṣùgbọ́n a máa wo kí ni ṣó yẹ kó máa fa ìjànú ìdílé kò yẹ kó fàjà ẹ̀sìn ò yẹ kó fàjà ṣùgbọ́n tí a bá wò kò yẹ kó fàjà mo ti rí torí mo ń tẹ́lá láti wo mo ṣe ìrántí nísìnyí pé ṣé àwọn cases like that ó ti ẹ̀ wà dáadáa the current olórí orílẹ̀-èdè wa èyí tí mo mọ̀ dájú ni our president the wife she's a redeemed ordained pastor. Why wẹ tá a dẹ̀ mọ̀ pé bàbá gangan fúnra ẹ̀. Ahmed lórúkọ wọn. So wọ́n dẹ̀ ti ń bọ̀ náà kò ń ṣe kékeré. Ilé títà sí. Mi ò dẹ̀ gbọ́ rí ngbà kan pé in fact ìgbà tó fẹ́ ordain ní excellence mo rántí pé bàbá gangan fúnra wọn lọ sí wọn lọ bẹ̀. Wọ́n dẹ̀ ti jọ ń ṣe kò dira wọn lọ so mi ò rò bóyá ó yẹ kó mú àgbọ́yé ló yẹ kó jọ wà láàrin wa pé ọ̀nà tí mo mọ̀ nìyí o tí mo dẹ̀ fẹ́ ṣe o gẹ́gẹ́ bí ọkọ tí n bá ti convince pé kí ló dé tó lè wá ṣe tó dẹ̀ tó kájọ agree okay máa ṣe o kémi náà dẹ̀ bá ṣe tèmi ṣùgbọ́n olórẹ̀ jùlọ ni pé kájọ máa gbàdúrà fún ìdílé wa torí ìyẹn gangan ló ṣe pàtàkì torí kò sí bí orí tó da àti tí ò da gbogbo ẹ̀ ló ń fàdúrà ìdílé tó da àti tí ò da gbogbo ẹ̀ ló ń fàdúrà so káà méjì bá jọ ń gbà lọ́nà bí tèmi náà ń gbà lọ́nà bí ó yẹ kájọ máa gbà kí ìdílé yẹn kó ṣe máa ṣe kíni kó lè tún máa gòkè àgbà so kò bí èrò bó yẹ kó mú kí ló ṣe é kò yẹ kó mú. mo ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ni ó ń touch mi bákan. pẹ̀lẹ́ touch light. àyè sẹ́rù ó ṣàmàdọ́dọ̀ ẹ̀. àwọn máa pè é kó tí kọ́ ẹ̀. àgbẹ̀ bucket lọ́dọ̀ ẹ̀ because ibi tó kọjú sí ẹ̀jìnrìn amú o. bẹ́ẹ̀ni ìlú gbọ̀ngàn ó lè kọ̀yìn sẹ́lòmíì bí ìlú gangan. abẹ́gbẹ́ ẹ̀jìnrìn amú ṣe ti ṣe tán. mo ti láǹdì bẹ́ẹ̀ mo ti láǹdì bẹ́ẹ̀. àṣọ ti kàn mí nìyẹn. so that we don't have a situation on our hands. ntẹ́mi rí sí ni pé gẹ́gẹ́ bọ́ yẹn sọ pé ẹ̀sìn ọ̀fàjà ìfẹ́ a mọ́ jẹ́ kéèyàn ọmọ wò bẹ́ẹ̀ ń gbà mí tó yẹ pé láàrin ọkùnrin àtobìnrin tí wọ́n ń fẹ́ra wọn bóyá nìkan jẹ́ mùsùlùmí àbẹ́ni nìkan jẹ́ kìrìsìtẹ́nì ó lè jẹ́ pé ìfẹ́ tí àwọn méjèèjì ní síra wọn kò jẹ́ kán wo méjèèjì ìfẹ́ yẹn ó ti díbẹ̀ ṣùgbọ́n for me o ó ṣe pàtàkì ó dẹ̀ ṣe kókó kí èèyàn kọ́kọ́ wo ibi ìdílé tí ń lọ wípé ibi tí mo ti fẹ́ lọ fẹ́ ọmọ yìí mùsùlùmí ni mí kìrìsìtẹ́nì lẹ́ni ṣé ibi tí mò ń lọ yìí ṣé wọ́n á gbà àwọn míì wà tó jẹ́ pé wọ́n ń fagídí fẹ́ra wọn ni nígbà tí ó wáyé pé ìyàwó ibi tí ó ti fẹ́ wá wọ́n ní o ò gbọ́dọ̀ fẹ́ ní báyìí o ò gbọ́dọ̀ fẹ́ ẹlòmíì wà tó jẹ́ pé bíi aláàjì àti rí bàbá tó bí bàbá ìyá mi mùsùlùmí gidi ni aláàjì ìmáàmù ìyá mi lọ fẹ́ ẹni tí ó jẹ́ àbúrò ìyá mi tó yẹ pé bí àbúrò ó lọ fẹ́ christian lọ fẹ́ ó wà dáadáa àwọn nǹkan bẹ́ẹ̀ mọ́ wà tó yẹ pé bàbá ó jẹ́ bí olórí ibì kan bóyá pásítọ̀ ńlá kan ní tí wọ́n mọ̀ tó yẹ pé ọmọ ẹ̀ ó sì lọ fẹ́ mùsùlùmí àbí ẹlẹ́sìn mi ó máa ń ṣẹlẹ̀ dáadáa ṣùgbọ́n ẹ jẹ́ wá wo inú ìdílé yẹn gangan tí wọ́n fariga àbáyé kọ́kọ́ fariga pé irọ́ kìnnìkan ó máa ń ṣẹlẹ̀ táwọn méjì bá ti fẹ́ ra wọn. wọ́n ti fẹ́ ra wọn wọ́n ti mọ̀ pé wọ́n ti di ìdílé tiwọn nù ẹ jẹ́ wá wo inú ìdílé ọ̀hún gangan tó yẹ pé àwọn méjèèjì wà kìrìsìtẹ́nì àti mùsùlùmí tọ́jọ́ wà nulẹ̀
ìgbésẹ̀ tí àwọn méjèèjì ń gbé ìfẹ́ mọ́ kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀ pé ìfẹ́ mọ́ ń lágbára gbà mí tán ní ẹbí ẹjí ọmọ owó ń wà dáadáa. mo ní àlè sí. ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní tèmi o èmi ìbá sọ mi ìbá wò dáadáa pé téèyàn bá fẹ́ fẹ́ ó wà dáadáa téèyàn bá fẹ́ fẹ́ ìbá dáa kọ́ ọ fẹ́ lẹ́sìn ẹ̀tẹ́jọ ní àgbọ́yé dáadáa ẹni tí tẹ́jọ ní àgbọ́yé pé ókè o mùsùlùmí ni mí o fẹ́ mùsùlùmí kìrìsìtẹ́nì ni mí o fẹ́ kìrìsìtẹ́nì kò ní í sí àwọn wàhálà kan kò dẹ̀ ní í sí àwọn ìjà kan ó máa ń ṣẹlẹ̀ dáadáa bí mo ṣe wà yìí there was a time kan ìyàwó tí mo fẹ́ Christian ni àwa ń sọ̀rọ̀ àwọn kan wà tó yẹ pé mo lè má lè gbà mọ́ra tí màá mọ̀ ọ́ ok no wàhálà mo lè bọ́ síta gbà mí wọ́n mọ̀ ń ṣe àwọn kinní kan gbà kan ó tiẹ̀ sí ń ṣe náà sìn àwọn tó máa ń ṣe kinní lórí rédíò ní dàjí ìgbàdúrà ṣe kinní kan bóyá táìmì ẹ lèmi fẹ́ kírun wọ́n bá tan rédíò ẹ̀jọ̀ wọn ṣe ó máa á jẹ́ bí kò ní distraction pa kinní yẹn ọ̀yá bá mi pa yẹn it's like pé yẹn tún ti ń dẹ́sẹ̀ ní sẹ́lòmí ẹgẹ́ ẹ̀ ti báyìí it's better báyà kéèyàn èmi gbà ó wípé tó o bá jẹ́ kìrìsìtẹ́nì fẹ́ kìrìsìtẹ́nì báyìí o tó o bá jẹ́ mùsùlùmí fẹ́ mùsùlùmí mo ìwà yìí kó tó yá èmi àwọn pé n gbọ́dọ̀ rí tẹ́lẹ̀ mo ti sọ máa kó àwọn ọmọ mi lọ ṣọ́ọ̀ṣì. mo ní question yẹn wà á béèrè pé ní láǹdì tán mi ìfẹ́ gbàgbé question mi kò lè fi báyọ̀ bí. máa kó àwọn ọmọ mi lọ sí. lórí ọ̀rọ̀ ìfẹ́ yín ni mo fẹ́ béèrè. sílé kéwù. because ẹ sọ pé. ọbẹ̀ fi mí sẹ̀sì rẹ̀. no we are just talking so because you said that pé you kept mentioning pé ìfẹ́. Yes. So it was Ìfẹ́ that made you make the decision. Ìfẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ ni. So I mean later does it do you want to do you have a rethink? No, I think okay so but for me Jimmy, it will be that there are several things don't exist in the world don't ṣẹlẹ̀. There are several things that are examples one and the fact that they are happening or the fact that mo ní ìjọ kó tó tẹ̀síwájú ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn wa pé ẹ lè drop comment yín ní Facebook ẹ lè wò wá níbẹ̀ ká tó ṣí ojú òpó you can drop your comments there we will go back to you. ní Adaba FM lórí Facebook àbórí YouTube náà. Adaba FM TV. So I was saying that the fact that some things exist or that we find examples of things outside there does not make it right. Bí àwọn èèyàn wà tó yẹ pé wọ́n ń ṣe it's like somebody saying it's like bí Jordan ṣe sọ báyìí 2 young people tó ń love ara wọn kó wá sọ pé look at President Bola Ahmed Tinubu his wife is a Christian now ẹ wá fi àwọn tẹ́ ẹ bá sí ní family wọn you were not there at the beginning them as an example you don't even know if it's a struggling marriage you don't know anything about them. The only thing we know is what we read in the papers and what we see. Because marriage is more than what people see outside there. When you enter, it's like ethnic imbalance as well. In some parts of the world, kama paro, kama jali. Some parts of the world will tell you, pé àwọn ò fẹ́ gbọ́ pé ó fẹ́ lọ fẹ́ èèyàn báyìí. Wọn ò fẹ́ gbọ́ ní. Even outside religion. Even outside religion. Another state. Yes. So there are a lot of things but for me Bible sọ pé two cannot work together except there is an agreement. I mean like Jordan said you are a man who believes in something you are marrying a woman who believes in another thing. For me there are a lot of issues there for me personally I cannot do it. Because I cannot because mo ní ó máa ń ṣẹlẹ̀ dáadáa ìdílé lè ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà sí ẹ pé wọ́n máa ń sọ mi believe nínú ẹ̀ tẹ́lẹ̀ mi rọ pé especially obìnrin
pé kò lẹ́sìn pé kò lẹ́sìn pé obìnrin ò lẹ́sìn ó máa ń wà dáadáa. Yorùbá ló máa ń sọ believe that the woman doesn't have that is ẹ̀sìn ọkọ ẹ̀sìn ọkọ padà ẹ̀ ṣe. gbọ́dọ̀ ṣe Okay. ẹ get báyẹn. ara submission náà nìyẹn àbí. of course. ẹlòmíín wà tí wọ́n pé tó bá ti fẹ́ mùsùlùmí ó fẹ́ christian á dẹ̀ wá á dẹ̀ di Why should christian. I'm sorry, I'm not being biased, Ojumi. Why should you, I mean, once you have agreed pé o fẹ́ ni o ṣe pé one short ears there àbí one blind there when you wanted to go into it, like, you know now. Yes, like àti sọ lórí ètò yìí I think several times pé marriage is an eye opener. Like Jordan said at the onset, ipe ìfẹ́ ó máa be cloud every other thing. Everybody bá sọ ní moment yẹn àwọn pé rárá o èkùrọ́ lálábàápẹ́ wà dá dé àdégò ó dìwà tó bá wá débẹ̀ tán ọba tó wọ̀ tán àtúmọ̀. wàá wò pé ó dẹ̀ dàbí gbàgán nǹkan tí ìyá kìíní sọ́jọ́ yẹn reality ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ yìí. But I think bí àwọn èèyàn ṣe bí education bó ṣe ń dé kò jẹ́ kí kìíní ọ̀n really kó dàbí ti tẹ́lẹ̀ mọ́. Like me, my mother she was a Muslim. But a Christian. Likewise myself. My mother is from a Muslim So all my house. mom's sister, all the sisters now, in short, eventually Christian. Brother, the pastor. So now, when my grandparents were still alive, Mama and Shodu Leia, I traveled there. I traveled to go and see them. I just my day, go back to Mama. But what I found be meji, be meta. Ló continue line. In short, àwọn yẹn láti máa sọ fún wa táwa bá ti lọ wá ní before I got married wọ́n sọ pé o jẹ́ fẹ́ Muslim. Ṣèbí ìyá ẹ̀ kìnìkan kan ṣèbí mọ́mì tèmi ti lọ fẹ́ Christian báyìí ṣèbí religion dáàdì ti mi máa tẹ̀lé ẹ mọ̀ jokingly like that but of all of them àwọn ọkùnrin yòókù ó dà pé ìkànnì wọn Christian padà fẹ́ àtobìnrin. N tí mo ti ẹ̀ fẹ́ sọ tako n tí Jọ̀ọ́dá sọ lẹ́ẹ̀kan pé òun ò bá fẹ́ kí ó jẹ́ pé kó fẹ́ lẹ́sìn tiẹ̀ ìjẹ́ ìmọ̀ pé èèyàn tún máa ń change conversion máa wà you might be a Christian in marriage. Of course. Well, I think that yes conversion wa I have a friend yes. tó yẹ kó máa convert bí èèyàn kan bá sọ̀rọ̀ ọjọ́ kan. Do you know that what's evangelism in Christian for? That can end a marriage. Because it should not. That can end a marriage. Bóyá Muslim kọ́ wá kọ̀ bóyá Christian. Muslim ẹ̀ méjì. Bóyá ọkọ àbíyàwó. Ọkọ wa náà ọkọ ló lè kọ́kọ́ ṣe yẹn. Ìyàwó lè kọ́kọ́ lọ gba Jésù gbọ́. Àwọn ọkọ lọ. Kò ní ṣe ọgbọ́n báyìí tó ṣe ló wọ́ ọ lọ. Because ìgbàgbọ́ ní Má sọ pé wọ́ ọ lọ àwa mú lọ náà wọ́ ọ lọ. Ó wá sọ torí fún ọ. ìgbàgbọ́ ní ṣe pẹ̀lú ọkàn èèyàn kan. Yes. Not the two of them, yes. One of them might just meet his own conversion somewhere, somehow, because kini man ní ṣe pẹ̀lú ọkàn ni. Yeah. You might just meet the Lord somewhere or bóyá èèyàn kan preach. One of the so kí ló bá ṣẹlẹ̀ irú one of the reasons start working you still have to live together. Ni pé let's take for instance ẹ̀sìn àbáláyé àbí. So I know they do a lot of rituals. They do a lot of sacrificial worshipings and all of that. So let's take that for instance because really láàrin wa like the Christian Muslim diversity. So assume that you are a boy or a man that marries a woman that is from ẹ̀sìn. tó lọ fẹ́ ọmọ Ọlọ́ṣun arúgbá ìgbà kan mo gbọ́ kéèsì arúgbá ìgbà kan ó dà pé tó fẹ́ how can that how can they blend? How can it not knock out life out of you? Because the reality of life itself, Kini, some of the things don't drive wa to continue with life is our belief system. So I'm a journey omo. How do we raise that child? Is it important? No. Serious. Where I grew up from, my compound, Nigbayin, there was an allergic. God rest the soul of the wife now. Then I was not married. I was in school. But if you see that baby, you think a minimal B. So people don't even believe. People become Olomoye. Be a motor B, simi lower. That girl, Olorúkọ Muslim. But torí pé ọ̀dọ̀ mi ni wọ́n gbé sí, ó ní ó general orúkọ kíní mi kì í pe orúkọ Muslim yẹn.
orúkọ di ọ̀dá wọn yẹn. lẹ́mọ̀ pé. mo máa pè. èmi ò mọ̀ pé ó ń bí. bàbá ẹ̀ nú. ó máa bí lójú. the mother I am telling you that mama ò worry if I'm going for rehearsals àjọ ń lọ ni. That was why it was not difficult for people to believe pé èmi kọ́ every of my clothes àjọ máa tún ní ẹni. I'm sure I will tell Taylor that so as before you so gbọ́n mọ́ kò lè fẹ́ fi tèmi lẹ̀ so tí bá ti insist kọ́kọ́ rán títí ẹ̀ kò sí ni wàá rán títí mi. That was how I was grooming this girl. It now got to a point I think ó ti tó ọmọ 3 years old tí n bá ti wá lọ rehearsals one more time tí mo ń lọ wọ́n wá pè ọmọ ya máa wá ké nígbẹ́ rárá àǹtí ló ń tẹ̀lé ń lọ so kò tètè yé mi later mo wá wò pé kí ló lè ṣẹlẹ̀ but because of the love tí ìyá ẹ̀ ní fún mi wá pé wá ní àyè ọmọ mi ló máa ń pa ó ní ọmọ mi ẹ mọ̀ bínú o kìnnìkan kọ́ báyìí ó ṣáà explain mo ní àkóso problem mo ní mi ò mo because your child ó ń tẹ̀lé mi lọ sí church does not mean pé wàá wá change the mind ọmọ yín from following the religion tí ẹ fi you know it became an issue thomas wá fẹ́ ní kọ́mọ yẹn lọ sí Quranic school wàhálà dé o issue gidi. kọ́ ìwọ pé ọmọ yẹn kò kí ń ṣe ọmọ mi o gidi. kó wá wo irú kan tó ṣẹlẹ̀ ọmọ ló máa can I imagine what is happening in their house inside the house. ọmọ yẹn kì í ṣe ọmọ mi but because ọmọ tell you sure my church pastor wa tí n bá lọ tẹ́ ẹni olùmọ̀ọ́rì lọ́wọ́ wọn á bèrè pé ọmọ mi ń kọ́. impact yín máa hàn lórí ọmọ yẹn. That is the thing because it got to a time tọ́ba ti ṣe she's in a formative stage. She's growing tọ́ba ti pray to that stage. when you are praying. Yeah. a ní òun ò lè ṣí gbogbo àzìmí kó òun ṣe kí ló máa ń pè kó òun lè forí kanlẹ̀. only because pastor wọn kì í ṣe bẹ́ẹ̀. you see now ó máa wà orí àwọn ọmọ yẹn ní wàhálà. so I think ara àwọn tó fa ọmọ yẹn tí wọ́n dàgbà tí ọkọ ẹ̀ kúrò ní tiwọn yẹn but me I'm not going to stay there forever so but I think the last time tí mo lọ she was even using hijab. So you can imagine the trauma the child would have gone through. Seriously n tán sọ yìí ó ti ṣẹlẹ̀ sí mi. ọmọ ló máa ń fa kínní yẹn bẹ́ẹ̀ ni. Now àkọ́bí mi Aminat àtọ́ni Aminat títí lọ́pẹ́. títí lọ́pẹ́ ó wà lára orúkọ ẹ̀ ok ìgbà tó fẹ́ wọlé ẹ mọ̀ pé mi ò sí ara ìmí wà ní Èkìtì mi àyẹ̀ mo wà ní Èkìtì mi àyẹ̀ mo sì wà lọ́sùn báyìí mọ́ ọmọ ẹ lọ sí school ẹ báyìí kan gbà tán forúkọ mọ́lẹ̀ jọ̀ọ́dá títí lọ́pẹ́ what are you telling me you cannot. bọ̀ títí lọ́pọ̀ ẹ̀ gan òde wa sọ pé bóyá mùsùlùmí ni ó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn but bàbá ẹ̀ máa fẹ́ kó wọn lé fine more religion. I'm not saying abeg no. kò ṣáà ṣe sarah. wọ́n á kọ́ mi ẹ̀ wá orúkọ ọmọ mi Aminat jọ̀ọ́dá right tó bá wá fẹ́ fi kẹta sí Yorùbá o lè hard ẹ̀ sí o ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. ọmọ ló máa ń like this baby na Amdalat lórúkọ ẹ̀ but mi ò pé ní Amdalat mo yọ sọ́rẹ́ ni mo pè. àwọn kan wà tó yẹ pé a gbọ́dọ̀ advice ara wa pàápàá jùlọ àwọn young boys tá a tẹ́yàn sí ìgbọ́ seriously pé ìfẹ́ yẹn á fọ́jú níbẹ̀rẹ̀ òde máa mọ̀ rárá think beyond Valentine. Seriously ìgbà tó bá wọnú ẹ̀ tán you now be thinking you now be seeing it by pé ṣé ó yẹ kó rí báyìí ṣé nǹkan yẹ kó rí báyìí ṣé nǹkan yẹ kó rí báyìí. mo fẹ́ divert a little so I have a scenario that young people àwọn méjì the guy is actually a Christian the girl is a Muslim wọ́n kọ̀ like ara wọn wọ́n plan àti fẹ́ra wọn wọ́n kọ̀ like ara wọn but you know along the lines magnets máa ń ṣẹlẹ̀ ní liking and then the girl got pregnant. Now there's a situation on whether marriage pregnancy will lead to marriage or just taking your baby. Yes, whether you can just have the baby or you are committed to marry the person. Now in my diversion there are two questions now. Would you on this table advise the girl to, because she's pregnant for the guy, go ahead and make such a decision? Well, especially because the reason why they didn't want to be together in the first place is because of Christian Muslim. Yes, because what happened? No.
look ìtẹ̀ yóò bá lè jẹ kó má fi rún mú. because you be tempted to put it in your but mouth. these things happen. lórí kọ́lá ìtẹ̀ yóò bá lè jẹ reality kó má at fi times rún I mú man mi try nínú. láti deviate from reality. mo mọ̀ wípé religion mi ò ní gbà kí n fẹ́. I won't even start a relationship between the first people. Yes. Don't go there. Has any father ever sparked inside of you before? tó bá ti spark it let it continue to spark let it continue to spark. See, let me tell you something. Jordan, Yes. I grew up in the north. Jordan, tí n bá sọ pé majority àwọn èèyàn tó ask me out ní north were Muslims. Of course now because Of course. majority Yes. there now. Did you like any one of them? There was even like That you two- were crushing on? Very and well. you were following very well. No, because this Of is course now you will- Very well. Yeah. Very well. And it got to a stage. I made him understand that, Oga, don't let us start what we cannot end. One, my own father already told us, on no condition, should you bring Muslim to this house. One, tó bá kọ́kọ́ wò, wà kọ́kọ́ wò pé. ṣó tiẹ̀ yẹ kí òbí máa sọ fún So, ọmọ what pé is- má mú ẹni báyìí ẹlẹ́sìn mi wá. lágbájá. So now tell me. ẹ̀sìn deep Ẹ̀sìn deep kò tó sọ yìí lọ. à ń sọ̀rọ̀ pé you were mentioning states the other time. Somebody would even in Yoruba, even as Yorubas. Yes. Somebody would even say, "Má mú ọmọ ibi báyìí wálé." I had that experience. I am telling you, state. Ẹ̀sìn Ìjọba pé Yorùbá tó ní má mú má tiẹ̀ try ẹ̀. But pàtó ní Ọ̀gá Aludiola. bọ̀ ká tẹ̀ dúpẹ́ fọlọ́ ó dà pé yẹn ti ń dínkù díẹ̀díẹ̀. àwọn parents mi wà o. ó ti ń dínkù. now àwọn míì wà orí fún ayé those òyìnbó beliefs o. àwọn ìlú kan wà wọ́n á sọ fún ẹ pé má dísìn. débẹ̀ rárá. no ó ti ká sọ òótọ́ ó ti ń dínkù. kéèsì èmi náà àwọn kan sì believe bẹ́ẹ̀. èmi náà ó yẹ kí n fẹ́ ó yẹ muslim ló yẹ kí n fẹ́ but somehow àwọn ọ̀kìlọ̀ fẹ́ mi àwọn òbí ọmọbìnrin ọmọ ní yẹn rárá. náà gbà wọ́n fapájánu. wà dáadáa. my own case my mother she's from a muslim family. my mom is from a Muslim in home. fact And agboolé she married your father. With Who is Christians. christian agboolé mọ́mì mi they are 98% muslim agboolé wọn. ẹ tó máa fi yẹn sọ̀rọ̀ náà fún agboolé tiwa obìnrin we are ẹgbẹ́. like 70 christian 30 muslim because mo rántí dáadáa àwọn ilé kan wà tẹ́ pé muslim ni wọ́n bẹ̀ tó ẹ pa àwọn àfa lára but majority are christian so irú case tèmi gbà yẹn tí mo ìfà ọmọ yẹn mo like ẹ débi pé mo fẹ́ fẹ́ ẹ tó máa sọ gan pé but àwọn òbí ẹ̀ náà wọ́n They will say takú no. jálẹ̀ wọ́n takú jálẹ̀ pé no. In short, there was Takú one. jálẹ̀. I know the parents, they know me. But anytime they bá ti lọ bẹ̀, they relate with me as normal. Tó bá ti lè àti jáde tó padà tó bá face the change wọ́n tapọ̀ á ní it's still the same issue mo kàn pé àwọn issue yóò lè gbọ́ ẹni jẹ. so irú kéèsì tí madam mọ̀míjì ò sọ yẹn pé mistake wà kíní kan tí ẹ má jẹ ntẹ ò bá lè jẹ really, maybe we'll make it another topic, but really, kó tiẹ̀ má fi what rún should rárá be the situation when should pregnancy be Oh, a it's a reason? debate. no. why you should- Yeah, it's another topic. It's another topic. That that was should the be- other topic. Should pregnancy Oh, the be baby a mama reason nìyẹn. tí to o bá ti jẹ́ wáyé jẹ́ pé àwọn yẹn máa takò. get married to the person So that you I think the best thing is that tó bá ti mọ̀ pé ẹ̀sìn yẹn is a problem for you totally ẹni pé tí mo sọ bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ má wọ́n ti mọ̀ pé continue ẹ̀sìn ẹ but to fẹ́lẹ́sìn- me o èmi wò pé kò yẹ kó ẹ̀sìn ò yẹ kó fàjà kò yẹ kó fàjà. ilé téèyàn bá wọnú ẹ̀ tán. dẹ́yìn ò padà fẹ́ mùsùlùmí Ẹ tẹ́lẹ̀. àwọn ni wọn gba àpẹẹrẹ parents kọ́ fàjà ṣùgbọ́n tí wọ́n bá wọnú ẹ̀ tán wà tó mọ̀. àwọn parents obìnrin ẹni ò gba Do you know that? èmi fẹ́ Do you know ṣe that there are because times èmi mọ̀ that pé definitely n tó wà lọ́kàn tèmi tí mo mọ̀ pé definitely gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ pé obìnrin ò lẹ́sìn she will definitely convert Course, to yeah. tèmi mọ̀ nìyẹn before But that mo like- conversion before that conversion But they say you can't change people now. How do you want to change a whole human being? you can change not that you can't change people I mean, change you can't, because woman sọ fún wa pé don't go into a marriage relationship thinking that you will change your partner. the You can't reason have is that that in no mind. the reason is that don't think you can change that person but if that person decides on his or her own ó lè change Okay. tó bá ti persuade ẹ But he or she that's can a change. risk to take. and tó bá change tẹ́ bá you have wá changed that padà lọ person fẹ́ nìyẹn tó bá wá di pé ẹ̀yin assume pé Ó ó máa máa change. change tí ò bá Tí ò wá wá change change. nǹkan. so be it we continue our journey that's my own àwọn thinking tá a fẹ́ kán that pè wá was my own lẹ́nìí thinking then àwọn tí wọ́n ní
experience bóyá ẹ̀yin ni àbí family kan tó fẹ́ ẹlẹ́sìn ní ẹ̀rí kọ́ káwọn èèyàn tó pè wá wọlé jẹ́ kí kọ́ ka àwọn mẹ́sẹ́gì sàn yìí Adégbàyí Yẹmí ni ó ní ẹkú ètò adára kí ọkọ àti ìyàwó máa ṣe ẹ̀sìn kan náà ẹ má jẹ́ kí. And then Prophet David Solomon ẹ̀mí bẹ́ẹ̀ ó ní ẹkú ètò ẹkú iṣẹ́ ẹ jọ̀wọ́ sà and ma ẹ̀sìn òfàjà tí ìfẹ́ bá ti wà láàrin wọn àkọ́bí ìyá àwọn ọkọ ẹ̀ jẹ́ Muslim àǹtí àwọn jẹ́ sẹ̀lẹ̀ wọ́n dẹ̀ ń gbé pẹ̀lú ìrọ̀rùn ìfẹ́ wọ́n ní ìfẹ́ ló mátà ẹ̀kúṣẹ́ that's Prophet David Solomon Ṣẹ́gun Sima Owaloyo ní from Ẹ̀pìnmí Àkókò ẹ̀kú ètò then Adékúnlé Balógun only my question is it possible to make it compulsory for children to do the parents' religion or allow them to do his or her own religion watching live from Manchester United Adékúnlé Balógun kí ọmọ jẹ́ ẹlẹ́sìn Balógun okay Balógun say so only well done. Answer to that one is that ṣe wọn tí ọmọ bá ti di 18 years ó ti di adult ó lè decide on whatever and òbí kan ò lè force ẹ. So keep your comments coming then ẹ lè pè wá sórí ètò báyìí 0903 436 4982 0903 436 4982 tàbí 081 6251 9991 ẹ ṣì lè máa drop àwọn comment yín sí Facebook wa bákan náà ní YouTube ẹ dẹ̀ lè pè wá wọlé ẹ má gbàgbé kí la sọ lẹ́ẹ̀kan yẹn pé àwọn tí married tí wọ́n bá lè volunteer to come on this program that's àwọn tí married from 10 years above you are welcome just drop your comment on our Facebook a máa lọ wò then we'll get in touch with you. Hello ẹ káàsán o. Ẹ káàsán o. Hello. Ẹ ń gbọ́ wa. Hello sir. Ẹ káàsán. Ẹ káàsán. Orúkọ yín àti bí tẹ́ ti ń pè wá. Orúkọ wa Ọmọjọlá láti Dèrè. À ń gbọ́ yín. Ẹ ṣé gan. Ọ̀nà méjì ni ọ̀rọ̀ yẹn pín sí. Ìkíní, ó rọrùn fún Kírísítẹ́nì tó bá rí Kírísítẹ́nì fẹ́ níyàwó àtọkọ kọ́ wọn ò ní nira wọn lára nípa sísìn Ọlọ́run torí pé ẹnìkan ò ní sọ pé ìsàlọ́wọ́ o àbí mo fẹ́ lọ sọdún eégún o ìyẹn ò ní wáyé ìyẹn ọ̀nà kan ibi tó rọrùn jù nìyẹn. ìgbà ìkejì Bíbélì ò sọ pé Kírísítẹ́nì kò lè fẹ́ abọ̀rìṣà torí Kírísítẹ́nì bá rí abọ̀rìṣà fẹ́ tí ìfẹ́ wọn bá wọ̀ ó rí ìkan nínú àgùntàn tó sọnù tó fi wọlé nìyẹn tó nítorí náà ta inú Bíbélì kà Jákọ́bù àna Lábánì ni Lábánì yẹn abọ̀rìṣà ni ọmọ méjì ló dẹ̀ fẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé ó fẹ́ àbúrò gbogbo aláfimọ̀ tán àkámà bá yẹn lọ torí àkókò tó nítorí náà ó rọrùn fún ọkùnrin torí bẹ́ẹ̀ lè sọ fún wa pé ọkọ ló lórí aya èyí náà ti ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí Kristi ṣe orí ìjọ tọkùnrin bá ń ṣe ó bi dandan kí ìyàwó ẹ̀ ò ṣe tó nítorí náà tọkùnrin àti obìnrin tó bá jẹ́ Kírísítẹ́nì tó bá fẹ́ra wọn á rọrùn fún wọn ní ìdílé ìkíní àti ìkejì ni pé ẹnìkan ò lè fi sí pé Kírísítẹ́nì ò lè fẹ́ abọ̀rìṣà rárá o Kírísítẹ́nì bá fẹ́ abọ̀rìṣà inú Ọlọ́run dùn sí Bíbélì yẹn sọ fún wa pé tí ọkọ tó bá fẹ́ obìnrin kan tí ò bá jẹ́ Kírísítẹ́nì ó nítorí pé a lè torí ọkùnrin yẹn sọ obìnrin yẹn di onígbàgbọ́ bẹ́ẹ̀ sì ni obìnrin ẹ ṣé púpọ̀ ẹ jẹ́ kí a sọ fún àwọn aráalé pé tí ẹ bá ti send message sí wa lórí Facebook ẹ jọ̀ọ́ ibi tí ẹ ti ń send message yín kí ẹ máa bá wa indicate ẹ ní ibi. ẹ káàsán. lórúkọ Jésù ìbànújẹ́ ayé òní báyìí. àmín. ọpẹ́yẹ méjì ọjà mo kí ẹ òkúṣe. orúkọ mi ni wòlíì David Solomon ẹ̀mí ibẹ̀ láti lọ́ọ̀kà àkọ́kọ́ fún àkókò wa mo ti send message but èmi kà believe wípé ìfẹ́ ló mátà. nínú ṣọ́ọ̀ṣì tèmi wà báyìí mo rẹ́ni tó jẹ́ pé àwọn Mùsùlùmí lọ́kọ wọn tó wá dẹ̀yọ̀ dá ìyàwó wọn fún ṣọ́ọ̀ṣì ibùdó gan gbà mí gan tó máa ń pè mí pé wòlíì tó bá ti ní kàtí bá ti dé wájú àwọn o kí n bá fẹ̀mí ṣọ́ọ̀nà o wọ́n á ní pé ṣé ó easy ni pé kí Mùsùlùmí wà á ní ìsìnká lájọ́ ń sìn nítorí yẹn kọ́ tó bá ti gbọ́ra wọn yé wọ́n
wọ́n á rí èèyàn mìíràn tó jẹ́ pé wọ́n á lọ ṣọ́ọ̀ṣì kan tó jẹ́ pé wọn ò gbọ́ra wọn yé tó jẹ́ pé ìyàwó àlàpà máa lọ sọ́dọ̀ pásítọ̀ míì lọ máa gbẹ̀bẹ̀dẹ̀ wá bá ọkọ nínú ilé. ìyẹn tún kọ́. ìyẹn wà dáadáa wọ́n títọ́ kọ́tà bá ti gbọ́ra wọn yé kò sí ibi tó àlera láti lọ gbàdúrà gbogbo aláàdá ẹ̀ ní jábọ́ níbi ibi Solomon. èyí tí mo fẹ́ sọ sí tálàgbà tó kọ́kọ́ pè wọlé yẹn ni tó ń sọ pé ó dára kó jẹ́ pé ẹ̀sìn kan náà ni wọ́n mọ̀ sí yẹ́n bí ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan pé tí èèyàn bá yí padà ńkọ́ torí ẹ̀sìn láti ṣe pẹ̀lú ọkàn èèyàn kan téèyàn kan yẹn bá dẹ̀ ti bá Ọlọ́run tó bá Ọlọ́run pàdé Ọlọ́run á gba ọkàn ẹ̀ ni ó lè jẹ́ tí ní mùsùlùmí àbí tí ní kìrìsìtẹ́nì àbí tí ní ti ìbílẹ̀ ẹlẹ́sìn ìbílẹ̀ gan tó bá ti ń jẹ́ kìrìsìtẹ́nì tẹ́lẹ̀ tó wá di pé wá jẹ́ àsùn fún ó jẹ́ mùsùlùmí ó dẹ̀ wá gba ẹ̀sìn yẹn so ṣó wá yẹ kó fọ́ọ̀sì ìyàwó yẹn wá ní àbí báwo. ẹ ká sọ ìyàwó ló máa mọ. ọ̀nà àṣàbùrẹ́ gbogbo wa. àti ẹlẹ́sìn àtẹlẹ́sìn àti ìdí ẹ̀tọ́ míì òṣèlú tí ò dáa onítèmi o jẹ́ Yorùbá èmi láì àti kí n má rí pẹ̀lú ẹ̀ láti èmi gan ò tí ì má rí mú rí ẹ̀yà mi jẹ́ pé èmi náà láì ìfowópamọ́ wá rò pé kò sí bó ṣe lè rí wọ́n ní tiwa ní tiwa èmi náà wá ní no jẹ́ kí n padà sí tèmi òòlù jẹ́ kí n mú tèmi tèmi náà ò lè gbà kí máa ṣe ẹ̀sìn kan àbí kí àwọn máa ṣe ẹ̀sìn ọ̀tọ̀ láéláé kódà ìyàwó mi gan ò lè bó ṣe jẹ́ kírísítẹ́nì mo lè gbà kó lọ ṣọ́ọ̀ṣì míì tó bá lọ ìṣòro màá pé ìṣòro ló lọ àjọ ń lọ nìyẹn tí ò bá dẹ̀ lọ ó láti mọ̀ pé ó lọ ìṣe pé kọ́ ìyàwó máa lọ ṣọ́ọ̀ṣì bòmí kọ́kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì bòmí àtẹ̀yìn wá ti mọ̀ kí ìyàwó sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì bòmí àbí ọkọ bòmí ó ní bòmí ló máa gbà lọ àrùn ẹ̀ dáadáa rí ní tèmi o èmi ò lè gbà Yorùbá tiwantiwa. ẹ ṣe púpọ̀ ẹ jẹ́ ká wo mẹ́sẹ̀gì Fásì Ronald Adéríbigbé láti Ọ̀wọ̀ wọ́n ní greetings from Chief Ajaguda of Ọ̀wọ̀ wọ́n ní ìyàwó Tinubu náà ti ń ṣe bí mùsùlùmí náà báyìí then ẹbí mo ti Adéyẹmí Adéròǹkẹ́ ó ní understanding is the most important in marriage so religion is not a barrier but me prefer the same marriage to marry each other. Only Adegbayemi, only well done, my presenter. It's good for husband and wife to do the same religion. It will help to teach your children in good way. So Ejotebati, yeah, Taiwo Akinbi from Okisupa. Only okay, for an example, only Governor Ajimobi married a Christian. And Tinubu to married from Okitupa. Ẹ ṣé púpọ̀. Tí ẹ bá ti send message yẹn jọ, location yín kí ẹ bá wa indicate síbẹ̀. Hello, ẹ káàsán. Ẹ káàsán orúkọ yín àti bẹ́ẹ̀ tí ń pè wá. Ẹ káàsán. Ẹ káàsán o. Hello. À ń gbọ́ yín. Ẹ gbìyànjú láti pè wá padà. Hello, ẹ káàsán. 0903-436-4982. Hello, ẹ káàsán. Ẹ kú sẹ́mà. Ẹ ṣe orúkọ yín àti ìbílẹ̀ tí ń pè wá. À ń pọ̀ láti Ìjùmú local government ní Kogi state. Ok, à ń gbọ́ yín. Ọ̀rọ̀ ìmọ̀ ànsà ọgbọ́n Ọlọ́run ó la lè lò. Bẹ́tẹ̀ ṣe ń sọ yìí ọkọ àti ìyàwó tó jẹ́ pé wọ́n tẹ̀kí ń lọ sí chọ́ọ̀chì kan ó tẹ̀ ń fa wàhálà o. Wípé ọkọ mi ń lọ sí chọ́ọ̀chì bí ìyàwó mi lọ sí chọ́ọ̀chì mi torí ní chọ́ọ̀chì mi ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ìyàwó ó tako ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ní chọ́ọ̀chì ọkọ ìyàwó sì lè délé bó ṣe ń hùwà sí ọkọ kó mọ̀ tẹ́ lọ́rùn so kí wọ́n tẹ̀ mọ́ lọ sí chọ́ọ̀chì kan yẹn ó dáa ṣùgbọ́n kí wọ́n tẹ̀ mọ́ lọ sí chọ́ọ̀chì wọ́n different wàhálà míì ni kó tó wá kú wípé ẹ̀sìn tó yàtọ̀ àwọn kan wà tó jẹ́ pé dáhàtì ni wọ́n nínú ẹ̀sìn wọn kò sí nǹkan tẹ́ lè ṣe tẹ́ bá fẹ́ fẹ́ ọmọ wọn ò ní gbà tẹ́ bá sì fẹ́ wọn wàhálà ni wọ́n á tẹ̀ lo nǹkan míì tó jẹ́ pé obìnrin yẹn yóò kú àdàpọ̀ kú tàbí kókó nǹkan míì kó lè kú lọ́dọ̀ ọkọ ẹ̀ ní tèmi o mi ò fara mọ́ kí ọkọ ní ẹ̀sìn yàtọ̀ sí tìyàwó tàbí kíyàwó ó ní ẹ̀sìn yàtọ̀ sí tọkọ ẹ ṣé mà. ẹ ṣeun àdúpẹ́. ok Adégbàyẹmí ó sọ pé òun ṣe mẹ́sẹ̀jì láti ọ̀rẹ́ then ẹbí mo ti Adéyẹmí Adéròǹkẹ́ from Ìkọ̀lé Èkìtì làwọn ti send message títí wọn. Hello, ẹ káàsán. Hello. Hello, ẹ ti wà mẹ́.
ẹ káàsán o. Orúkọ yín àti ilẹ̀ tí ń pè wá. ẹ bá wa gbóhùn sókè o. Látọ̀ka àkókò. Ok. Nígbà tó wà bẹ́ẹ̀ ni pé ẹ bá wo ìtàn Sólómọ́nì adépàdé Ọlọ́run sọ fún pé kò gbúdọ̀ kóbìnrin àjèjì kí ni pé ẹni tí kì bá ń sin Ọlọ́run kò gbúdọ̀ fẹ́ ẹni pé pàtó fẹ́ ìyàwó àjòjì láwọn bàbá ìyàwó ẹ̀ ní òrìṣà wọ́n wọ́ lọ síbẹ̀ yẹn Ọlọ́run ẹ̀ sọ pé kò gbúdọ̀ tẹríba wọ́n nípa tó jẹ́ àná yẹn ó débẹ̀ yẹn ó tẹríba ẹni pé bẹ́ẹ̀ ló ti rófin sí Ọlọ́run kò dáa fún nígbàgbọ́ kó lọ́ máa fẹ́ ní kò gba Ọlọ́run gbọ́ fún àwọn onígbò ẹ̀dẹ́ lẹ́tàdé ní kò fi Ọlọ́run kò dáa. Ẹ ṣeun. Wẹ́ ẹni tí mo tiẹ̀ tó tún wá sí mi lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn nínú ìdílé yìí ó jẹ́ ó fi jẹ́ rántí ilẹ̀ Yorùbá wa ń bíbà pé a ti ẹ̀dúpẹ́ lọ́hùn kò ń sí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn àbí kinní kan kò ń sábà sí ó ní mo sọ yìí pé lágbólé tèmi is like bí 70-30 in fact bàbá ìyá tèmi gangan is from a Muslim family tí wọ́n máa ń ṣe ọdún iléyà a máa lọ bẹ̀ á lọ jẹran iléyà tó wé àjẹ́ bó ṣe wà kò sí àwọn kọ́ọ̀tì ìyàwó wà tó ń ṣe mo rí dáadáa tó ń ṣe ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò dẹ̀ sí wàhálà. Understanding. Hello. Ẹ káàsán. Ẹ káàsán náà. Ẹ ṣeun. Láti ìlú Ọ̀rẹ́. Mrs. Abímbọ́lá láti ìlú Ọ̀rẹ́. Ó yà ń gbọ́ yín dá sí. Yes ma. Ohun tí ó dára ni pé kí ẹlẹ́sìn Muslim kó fẹ́ Muslim torí àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ pé Christian ni wọ́n tí wọ́n fẹ́ Muslim wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn nífẹ̀ẹ́ wọn ó dẹ̀ sọ pé tán bá ti wọlé o kí ìyàwó máa lọ ṣọ́ọ̀ṣì òun ò ní problem pẹ̀lú ẹ̀ bẹ̀tìgbà tí ìyàwó wọlé tán tó bímọ kíní tó bímọ kejì wọ́n gbógun tì í láti máa ṣe Muslim arábìnrin yẹn báyìí inú ẹkún ló wà títí dì sí inú rẹ̀ ò dùn torí pé wọ́n fọ́ọ̀sì ẹ̀ tóun tó ti dá ni pé kí Muslim ó fẹ́ Muslim kí Christian ó fẹ́ Christian Bíbélì wa sọ wípé ká má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Ẹ ṣe fún wa. Hello Àdàbà. Hello ẹ káàsán. Adé lórúkọ mi láti London. Ẹ káàsán ẹ máa sọ lọ. Mo ń gbádùn ètò ìyẹn gan ni. My advice is that oníkálukú kó fẹ́ ẹ̀sìn ẹ̀. Then tí ọkọ àti ìyàwó bá jẹ́ Christian wọ́n jọ máa lọ ṣọ́ọ̀ṣì kan náà. Ìkọ́ tó máa lọ ṣọ́ọ̀ṣì ọ̀tọ̀ọ̀tọ̀. Tí ibi tí ìyàwó bá ń lọ tí wọ́n bá rí ìran fún bẹ̀ pé kó sun ṣọ́ọ̀ṣì ọjọ́ 7 ọkọ àdẹ̀dá wà lé kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ 7 so oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ mi ò gbọ́ yín ná but mo àpẹẹrẹ ń gbọ́ mi so the best ni pé káwọn méjèèjì jọ máa lọ the same church lóò tó lè dà wọ́n jọ máa kúrò nílé wọ́n jọ tún padà sínú ilé ilé ìṣòro kan jọ kan wà lè ráyè kejì máa lọ so they should do everything together torí àwọn méjèèjì kan ni wọ́n so no separate church and ẹ̀sìn kìíní ò lè lọ fẹ́ ẹ̀sìn kejì ẹ̀sìn kan náà ni kò fẹ́ God bless our home. Engineer Mr. Adé láti London nìyẹn so that wọ́n lè mọ ibi táwọn méjì jọ kò ní sí pé àníṣọ òru lónìí o. ojú lọkùnrin Banji from UAE ó ní sorry Mr. Engineer Mo because one president does so no mean say it's right. So Kolaole Austin from Otukukoni, my advice to all single boys and girls is that you should marry within your religion to avoid unnecessary conversion from one religion to another. That's from Kolaole Austin Aliki from Otukukwa. Hello, ẹ káàsán. Orúkọ yín àti ẹ ti ń pè wá. Jẹ́gẹ́dẹ́ láti Kàbà. À ń gbọ́ yín. Ó ṣẹlẹ̀ sí mi ọmọ. Ṣé lọ ní Muslim ló lọ fẹ́. Sọ mo ní tọ̀ ẹ mọ̀ bọ̀ nílé. Ìgbà tó wá nǹkan tó ń bà mí lẹ́rù rẹ̀ ni pé tí Yorùbá bá fẹ́ Muslim níyàwó kò sí wàhálà. Bẹ́ẹ̀ kí Christian kó lọ fẹ́ Muslim àṣọkọ tó bá dọjọ́ ọ̀la wọn á ní dandan ni kó wá lọ fọ́ọ̀sì sí Muslim. Inú yẹn ń bà mí lẹ́rù bí mo ṣe wà yìí Ọlọ́run ló ṣàní kí n máa wá dàgbà dáadáa ẹ bá mi mọ nǹkan tí mo lè fi ó sì ti wà lóyún báyìí tó bá di lọ́la báyìí sẹ́yìn tó ti kó sí wọn lọ́kàn tó ti kó sí wọn lẹ́yìn báyìí mo sọ fún ọmọ Muslim lọ fẹ́. Ọlọ́run á dúró tì wọ́n.
Ọlọ́run á dáwọ́ sí ntọ́lọ́run bá ti lọ́wọ́ sí kó máa ń ṣe yes. Hello. Ẹ káàsán. Ẹ káàsán o ma. Orúkọ yín àti ẹ ti ń pè wá. Orúkọ mi ṣèyí fún mi Akínóye. Láti ìlú Òwòsò lẹ́dọ̀ state. ẹ ṣeun. Adúpẹ́ lórí ètò tẹ̀ ń ṣe lọ́sàn-án yìí ètò tó dání. But it's better kí Christian fẹ́ Christian kí Mùsùlùmí fẹ́ Mùsùlùmí. Kálàwù Àwọn tó ń sọ pé kí Christian fẹ́ Christian yẹn wọ́n lè sọ pé kí Mùsùlùmí ó fẹ́ Mùsùlùmí kí ìgbà tó dání. Téèyàn ò bá mọ ẹ̀sìn ẹlòmíì wà ó lè jẹ́ Christian ni. But kì í ṣe full Christian ó láwọn tó máa ń pè ní Christian. Nominal Christian. Believers ó yàtọ̀ sí àwọn tí ò believe tó bá really believe as a Christian wọ́n máa pé it is good for you to marry from your religion. Then tó bá believe as a Muslim it is better you marry from your religion. But àwọn kan wà wọ́n jẹ́ ọmọ Mùsùlùmí they are just saying it for mouth sake. Wọn kì í gba ìwẹ̀ àkókò àwẹ̀ wọn ò ní gba ìwẹ̀ wọn ò ní mọ̀ gan áàdì ló máa wọn láàrin àwọn èèyàn pé Mùsùlùmí ni wọ́n but orúkọ wọn ló máa fi dá wọn identify wọn pé they are Muslim. Bí Ọpẹ́yẹmí wà. ìyẹn Christian náà ó yẹ pé òun ní mà pé bí a Christian òun ni wọ́n ti jáde ìwà wọn gan ò jọ ìwà Christian but at the end of the day tí wọ́n bá marry bí that guy is a Christian then the woman is a Muslim. tó bá tó time bóyá ọkọ yẹn lè wá pé bí àwọn ti ṣe bí kan bí 40 to 50 years tó sọ wá pé òun fẹ́ ké ìyàwó òun kó sí ẹ̀sìn bóyá wọ́n ti fẹ́ fi ṣe olórí ìjọ wọ́n fẹ́ fi ṣe díkè inú church wọ́n lè tó wá wò pé báwo ni ìyàwó ajẹ́ mùsùlùmí tí wàá jẹ́ lè pé kò possible á sì wàá máa force ìyàwó ẹ̀ tipátipá ìgbà yẹn wàá rí marriage of 40 years 50 years tó jẹ́ pé problem á sì wàá wà so it is better. Even though being a Baptist, most of the Baptist you marry outside my religion. I marry from Baptist. So, the man sorrow as a Baptist. Ìyàwó mi náà sọ̀rọ̀ as a Baptist. Ìdí pé wàá máa yẹ Baptist máa lọ marry regime or other things because program. Adúpẹ́ Ọpẹ́yẹmí ṣọwọ́ kí ni kan wá sí ọkàn mi nísìn nígbà tó ní wọ́n mú ọmọ ẹ lọ wọn sọ ní títí lọ́pẹ́ kí ló dé tó ṣe jẹ́ Ọpẹ́yẹmí jọ̀dá ó yẹ ká kó èrè ẹ̀. ìbéèrè tí mo sì ń béèrè ní ìdúró tí Kristẹni bá fẹ́ Kristẹni tí Mùsùlùmí fẹ́ Mùsùlùmí at a point in life tí kan nu wọn bá Ọlọ́run mi ìpàdé wọ́n wé olóòtú ẹgbẹ́ kó pa ẹgbẹ́ ká ilé ìka tó máa lọ lé náà. bẹ́ẹ̀ni tó bá bá àwọn pàdé lára ẹnì kejì àgbà ni tó bá yẹ kó fẹ́ gbà tó bá gbà. ṣé kò wá padà sí ibi tí tó bá gbà àgbà tó bá gbà ó gbà ó message ẹni Toluwaṣe Ṣewanye ó ní I don't feel comfortable marrying outside my religion. Love will never be enough. People who share the same religion self they fight every time. Not talk of different religion. Moreover, the Bible said, "Do not be equally yoked with unbelievers." We always find a place that suits to quote in Bible. That's it. So I think we just have to go. Anyways ẹ jẹ́ ká tún sọ fún àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò tí wọ́n jẹ́ couples tí wọ́n jẹ́ couples especially tí wọ́n bá yẹ pé Àkúrẹ́ lẹ̀ ń gbé o wọ́n pa Àkúrẹ́ ní àwa. àlèrè ẹni tó fẹ́ wá láti ibi tó jìnnà torí àkànlówó mọ́tò lórí ọ̀rọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí báyìí. ẹlòmíì lè nífẹ̀ẹ́ sí ẹlòmíì lè nífẹ̀ẹ́ sí ẹni tó wà ń Kogi lè wá ẹni tó wà ń Kogi lè sọ pé òun fẹ́ wá. rárá jọ̀dá kò sáyè. kí ló dé. ó lè wá Kogi on their bill ni. bíi wọ́n ní kí ló dé. no wọ́n lè wá fún ọmọ kó lè jara wọn ní moon fun time ọkọ àti ìyàwó. náà kí ló dé tí wọ́n lè wá. láti ẹ̀ lè ṣí àánú experience. láti Kogi fun time ọkọ lè wọ pé ìyàwó mi jẹ́ ká lọ failures get away. láti ẹ̀ ṣeré lọ káti ẹ̀ lọ sínú wa. anybody ẹ lè send message sí Facebook page wa. We'll go and check there. So let's see from now till maybe next Friday. So maybe tabati wari within that next week they will now mọ̀ gbà tán máa wá. Ẹ ṣe púpọ̀. Ìwà ká má gbàgbé pé engineer mo ní question o. Question wọn yẹn ó dàbí pé tàbá answer ẹ̀. Ó kẹ́ sáré sọ ká tó máa lọ. Wọ́n sọ answer wọ́n ti béèrè question. Ọkọ àti ìyàwó wọ́n jọ jẹ́ Christian wọ́n fẹ́ ra wọn àbí.
àbí mùsùlùmí wọn jọ fẹ́ra wọn ẹnìkan wá bá ọlọ́run mi ìpàdé ṣé kò ń ṣẹlẹ̀ ní. ó ṣẹlẹ̀ náà what we had now happen. wọ́n ní kí ló máa wá ṣẹlẹ̀. ọlọ́run fún wọn ní ọgbọ́n àti òye láti fi so which means ọlọ́run lè fún wọn lọ́kọ̀ láti ìbẹ̀rẹ̀ gan náà tọ́kọ́ bá jẹ́ mùsùlùmí ọlọ́run lè fún wọn. ṣùgbọ́n kò sí bá sí ní bá challenges pàdé challenges máa wà challenges máa wà. ohun tí àwọn aṣọ lórí tẹ́kùn pé kò sí ẹ̀sìn ọlọ́run mọ́ wọn kọ́ lọ́n kan là ń pè ọlọ́run àti ẹ̀ máa gbàdúrà gbogbo so we are not against you marrying who you want to marry. It's a decision. If it is okay by you, fine, go ahead. We just pray for peace. Yes, think beyond the Valentine love. Buy me rose, I buy you rose. So think beyond